Assalamu alaikum wa barakatuh. Ah, ini ojo ojimo. Alhamdulillah. E ku lo di di ba. Mashallah. Wa ti juma ti de ku. Mashallah. Ni ko en to gbe yin wa se ku. Alhamdulillah rabbil alamin. En to to gbe ni. O na ni ma gbe yin adide. Ege bo se je wi pe magnet o ni gbe ke. Irin la gbe. So iya wa alhaja wa islamiya asake alase ati oludari bislam ni osodi nibi awon ni won gbe mi de ilu eko ni eni ilosan yi lati wa ki won lati wa so wi pe eku orire fun ojo ori toto ile kan si ojo ori tolo ni ko ma sele ni oni gbogbo nkan ni ma lopin olodum mo sele yi ni opin ojo eye ojo dunun fun won ola alqurani karim e ba olu se wari lara yi ma te pe bi te ba opo won o fa yo nitori en te wa ki fun ti eye ojo ibi ati wi pe ba won yan se yo mo yin ni arin oja le jodi ma sha Allah ah olodun na ni a ma fope fun olodun na la ma fope fun emi o jamon kankan mi o ni nkankan to deserve ka won yan ri mi kan ma yo mo mi bi won ti yo yi sugbon mo kiyesi pe o da n pe mo ra anu gba ni so anu la ri gba ki se pe boya ebun kan lo merit e abi kini kan la ni ti o merit nkan yen a de to lati te ri awon eyan ba fun wa awon tin ki wa gan po ju wa lo ni gbogbo nkan ninu semi so won feran olohun oba allah won feran nabi muhammad won feran baba mi nu wa si agbaye won wa feran ebun tolohun fi si ara emi kekere yi na lara ni won ba on la fin ra nu gba anu ni mo dupe ba de se wa de bi leni ta wa ri opo eyan repete ni bi ti kaluku wa ba iya wa asake yo o tun je ka mo wi pe it is good to be good when you are there let people know that you are around so when they did not see you they will have the spirit of missing you to ba wa nle ja yo mo mo ko wa nle ni ti daada tori ijo to ba sin le kan le mo pe nikan so nu enikan wa ta ri elomiun wa so je pe ko jara aye ko jara orun ni ko jara ile ko jara oko ko je ni ti o wa available ko ju eni ti ko wa o to wa on available gbogbo e kan sa papo na mo ni so adupe pe iya yi ni oripa won ba won eyan se won la ni eyan re won ninu re olodun de fi won po ngba se won alhamdulillah rabbil alamin alhamdulillah rabbil alamin eni kan complain nijo kan fun alfa eleko oni be tin wo ohun yi ohun je fakiru muftakol olosi to si re tun to si osi to ta osi ku ni o ta ohun ohun o lowo ohun o laso ohun o lobi ohun o lore ohun o laya ohun o leyan kode ohun o lomo ohun o leni to ma ba se ninu ise mi why ti gbogbo aye de ye so n bayi afẹ eleko kan wa pe wa gbogbo n to loni o o ti so n to ni gangan ni nijo to ba so n to ni lo mo yi pe aye tin de ye si eyan to ba wa n to ni kan wa ri pe o fun ra won ni won ma wa won ni kini ro wa ni kilo won oni won ni wa lo ni en ti o ba ti ni wa bo ti ri oni baba to yo mo gba iya lai ni baba ni en ti o ba ni wa boda bo ni iya mewa yo mo gba iya lai ni iya ni en ti o ba ni wa ko ni je ile niyan en ti o ba ni wa ko ni laso lara en ti o ba ni wa bi o ba si nle adie re oye kan yo tun fe pa o tun pa adie re pele yin ti o fe pa so eni o ba ti ni iwa iwa lo ba wure iwa lo ba oso iwa lo ba ore tolorun mo mo ma nabi adam gbogbo eni ti ko ba ni wa to wo to nberu pe boyo la won o tan iye won o tan khashiyatu yumulak boya ni nimo o le lomi nberu ni ko je ko se writing pelu n tolorun fun lo n tolorun fun e lasiko yi it is an opportunity it goes and comes
o ma nwa o ma nlo ni so ori nti won pe ni orire nti won pe leye gege bi iya afin bi si ologe se ni kin gba wa ni moran orire to wa lowo re n ballu ni iwo nikan ko lo ni ballu eyo kan oni won set 11 bi won set eyan 11 bi awon 22 ni won mo le ballu eyo kan kaakiri gbogbo iwo ti ballu ba wa lese re iwo le ni to get aye iwo le ni taye nbe lowo re gbiyanju ijo ti wo get aye njo mo wipe je yen laye get enikan sale kaye mo pada get e nigbo get aye n fi ra ko mo ba tan ballu to wa lese re yo lo gba judiciously lo lona ti wa fi ni impact so pe ni to pass fun awon to ti pass fun ri won le pada pass fun o pada ninu semi aye abo mo paye dabi iludo ni o nda double six ni bere game o nda 6-5 o nda 6-3 inu re ndun o le je pe lopin game wa nkan tu kan lo mo wa titi teni keji re o fi win ni re into lo kereun o na ma ni wulo ti e ibo eyan kan o le gbe governor wole ibo eyan kan o le yo governor ni po gbiyanju lati lo ntolohun fun e lati sami si sinu aye awon eyan tori bo ba sami olohun o pada fi o sami fawon ti o nabi re